Awon iko ohun ni won se abewo si afin Olowu ni Abeokuta lati gba oro amoran ati iwure lenu oba laye na gege bi lara awon akitiyan ti won ti to kale fun ayeye ajodun ti awon odo todun 2023 won tun se abewo ohun lati ki Olowu ku orire fun ayeye igbade odun kan ti o se nigba ti o so fun awon ti o lekan wipe ki won gba idagbasoke laaye nipa fifun awon odo ati awon ogowere laaye lati kekere Olowu ti Iluwo Oba Saka Adelola Matemilola se ileri lati ma tesiwaju ninu kiko ipa titi re fun ilosiwaju ati idagbasoke awujo apolopo awon alejo ni won ti je anfani imo ati omi ogbon eyi ti won mu lati odo ba laaye na iko iroyin NTA tun gan ni oga agba ileise NTA Abeokuta ti o sese feyinti iyen oloye Funmi Wakama ati oko re ti awon na papa wa lati se imoriri kabiyesi na fun fifi oye da won lola.